lot of people on my DM. Àyànfẹ́, how can we make money on YouTube, on TikTok, all the social medias? All the social medias are paying for. Ó náà wọ́n kàn bẹ̀ tó jẹ́ wípé owó sísan ọkọ̀ tẹ́ ẹ bá rí ẹ̀yin náà ló gbogbo stress tí mo ṣe lè bọ̀. Let's start from Facebook first. If you do not have this thing, or what for me, if you don't have page, I would advise you to go and open page. What to buy provide, yeah, you can make money with your profile. But what does your profile let's enjoy wa? Oh, we will tell violation people ni. Gbogbo àwọn orin Muslim nǹkan tá máa ń gbọ́ tá máa ń play ní TikTok ni. Most of the song ni Facebook will allow. Tó bá ti fi lè play báyìí, àwa tá àwọn bá ṣe ń wò tá bá ti lọ wọ́n sọ fún pé kó wà copyrighted. So àwa tá àwọn pé bá láti fẹ́ mọ̀ pé gbogbo tá ti lò. So I want you to go and open page so that early had that means the page in case the provider told you about any problem. So I will be showing you now how machine part 1. I will be showing you how to do what to create the page by yourself. So this is for nearby. This is Facebook. Share it. Emma wa lọ síbi 3 dot kan wà lẹ́gbẹ̀ẹ́. Please. Ibi 3 dot yìí. Bá ṣe ibi tí dot tó máa ń falà yẹn, àwọn gbẹ̀yàn báyìí. Ẹ máa wá stroll. Ẹ máa stroll báyìí. Ẹ bá ṣe stroll sókè báyìí, stroll díẹ̀. Ẹ máa rí ọkọ̀ pages. Ẹ máa rí pé wọ́n kọ pages síbi kan bẹ̀rẹ̀ tí bí wọ́n kọ pages sí ẹ máa click ẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá click ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká ní ṣòkòrò ṣẹ́tì. So nígbà tí wọ́n kọ pages yẹn, ẹ rí nǹkan tó kọ síbi fún wa. Ìyẹn ni pé profile eléyìí ó ní page kan tẹ́lẹ̀, òun ló ṣe gbé wá. But ibi tá a fẹ́ tẹ̀ ibi tó kọ create, let me go back. Ibi tó kọ create sí lókè yẹn, ibi tó kọ create sí ìbẹ̀lẹ̀ máa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ bẹ́ẹ̀ step by step la máa kọ́ra wa o fún ẹni tó fẹ́ ṣe kí ni tó fẹ́ ṣe o. So ẹ ti rí mẹ́ẹ̀ ẹ wá tẹ get started French lè léyìí wa. So bẹ́ẹ̀ ṣe get started gbogbo àwọn nǹkan tó wá bèrè òkúta yìí náà máa understand ni. Then you do what? Ó ní name of your page, orúkọ tẹ́ fẹ́ fún page náà ẹ máa kọ. Let me just write anything here. Mo ti kọ nǹkan kan. So ẹ continue. Ó sọ fún mi orúkọ yẹn kéré ẹ jẹ́ kí n kọ nǹkan mí sí. Ó ti kọ good. You got Busha. Anyone. They come on down. Also, we go to call again. Ó kọ orúkọ yẹn náà. Let's go. Let me just write there. Àjọkẹ́. So, ó gbà yín wọlé ní ṣẹ́tìrì. Now, ó ní kí lorúkọ page mi brand wo ni mo fẹ́ máa ṣe. Just choose anyone. Let me just choose music and then you continue. You continue. So ó ṣe ń rò lọ́wọ́ bẹ́ẹ̀ ó ti rò tán bẹ́ẹ̀ nísìn ṣe ìwé ṣe báyìí ó ní kí n mú ó ní ṣe business kìíní ni àbí personal one ẹ̀yin máa wá mú pé ó dé sí business or individual ó yóò bèrè bẹ́ẹ̀ àbí kó sọ pé ṣé ẹ fẹ́ fi page máa fi promote iṣẹ́ ni àbí ẹ máa fi post ẹ mú ti sàlẹ̀ pé ẹ máa fi post ni bẹ́ẹ̀ ó continue ọmọ ìyá mi iṣẹ́ ti ṣe bẹ́ẹ̀ ṣe ti àti parí page ṣíṣí bẹ́ẹ̀ ṣẹ́tì. So you just go and do that one first ẹ kọ́kọ́ lọ ṣí page náà ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní profile tó wà òkè tí kò sí nǹkan tó ṣe you can continue with your profile kò sí ẹni wàá mọ̀ bí tẹ́ ẹ bá ṣe dé tẹ́lẹ̀ ní Facebook tell you say if you have so follower so watch hour but nísì o ti ní limit so mi pẹ̀lú máa rush kí n máa ṣàlàyé fún wa ìpele àwọn máa mú wá fún wa ẹ má rush owó tẹ́ ẹ máa gbà pẹ̀lú ìfọkànbalẹ̀ ní Facebook àmọ́ tẹ́ bá ti ṣe sùúrù ẹ kàn kẹ́ ẹ máa ṣe nípele àwọn kan rush ìjọkìnrin àná wọ́n ti rush kìnìún wọ́n ti rush out so ti èèyàn ní ìdí ìmọ̀ lórí ẹ̀ ní àwọn èèyàn wà tó ń ní talent gidi but most talent ló kàn ń waste nígbà tí wọ́n rí yàn tọ̀wọ̀ sọ́nà tẹ́ bá ti wá sí page bẹ́ẹ̀ yẹn tán ẹ máa post ìyá kan ló máa bẹ̀rẹ̀ lẹ́yìn pé ṣe ẹ fẹ́ switch sínú ẹ̀ ní ẹ̀dẹ́ switch sínú ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń post normal Facebook yìí náà lè fẹ́ post síbẹ̀ so ti yẹn àmọ́ you need to be consistent that's what Facebook need so tẹ́ bá fẹ́ post síbẹ̀ ẹ rí bí plot tó wà lókè let me cut this one. Ẹ bí plus tó wà lókè plus bẹ̀rẹ̀ fẹ́ click ẹ bá click ibẹ̀ á bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣé fídíò ẹ fẹ́ click ẹ fẹ́ publish ṣé story ni ṣé reels ni so short video ní kẹ́ ẹ máa ṣe so mi fẹ́ kí fídíò yìí kó long jù so mo ṣe náà máa ṣe short ẹ bẹ̀rẹ̀ sí ní post then next I will do what's next tá a bẹ̀rẹ̀ sí ní post kí àwọn kọ́tà àwọn ṣe káà ní ṣe tí wọ́n lè máa review. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe é torí ọ̀pọ̀ èèyàn ló ní the information yìí ohun tó lè yàn kúrò nínú iṣẹ́ tí yàn kúrò nínú ọ̀gá sá ọ̀gá mà òun ni
so but ẹ jẹ́ ká share, the more you share the more you do what you impress me.